sì wà ní àtìlẹ́kọ́jẹ́ pẹ̀lú ọlọ́run nípasẹ̀ rẹ̀ ni a dá o gbogbo lẹ́yìn rẹ̀ a kò dá o pamọ́ nínú ohun tí a dá nínú rẹ̀ ni ìyè wà ìyè náà sì ní ìmọ́lẹ̀ aráyé ìmọ́lẹ̀ náà sì ìmọ́lẹ̀ nínú òkùnkùn òkùnkùn náà kò sì borí rẹ̀ ọkùnrin kan wà tí a rọ́lọ́tọ̀ lọ lọ́run wá orúkọ ẹni tí jẹ́ jòhánù òun náà ni a rán fún ẹ̀rí. Òhun fi ṣe ìmọ́lẹ̀ náà ṣùgbọ́n ará wá láti ṣe ẹlẹ́rìí fún ìmọ́lẹ̀ náà ẹsẹ̀kẹsẹ̀. Ìmọ́lẹ̀ òtítọ́ fi ẹsẹ̀ sọ ìmọ́lẹ̀ fún olúwìgbò ìjọ tó wà tí wọ́n ti ayé. Òhun sì wá sí ayé nípasẹ̀ rẹ̀ láti fi dá ayé ayé kò sí ìmọ̀. Ó tọ àwọn tirẹ̀ wá àwọn ará tirẹ̀ kò sì dá ṣùgbọ́n ya tí ó gbà á àwọn náà ni ó fi agbára fún láti fi ọmọ ọlọ́run àní àwọn náà tí ó gba orúkọ rẹ̀ wọ́. Àwọn ẹni tí a bí yìí ṣe nípa ti ẹ̀jẹ̀ àbí nípa ti ìfẹ́ ara bẹ́ẹ̀ ni yìí ṣe nípa ìfẹ́ ti ènìyàn bí kò ṣe nípa ìfẹ́ ti ọlọ́run.
This concert is tag. What sweeter music? What you could do for more? I remember. Don't you love your name? Never. I want more. Jesus. Please let's put our hands together for Brother Fajero to give him a welcome address. AJ Pat, say one more. Well, the Jesus Santa Claus, someone who has to walk us through. Good evening, everyone. You're welcome to our mission to share in this joy and happiness. Christmas season is a season for joy, love, sharing. And for thank you God for sending His Son, Jesus, to our best. We have lots of activities and tons of refreshments, like I mentioned that. I want you guys to feel relaxed, have fun, and thanks for coming once again. Welcome to our best. Thank you. I tell you, they can not see about the Lossy Beria celebration. If you never go, she will have a larger two. And you have this time at all four. And you will have to go to that. And then if I go to say, tell you about our baby, who is the one and the rest of my lady. Why are you going back? Why are you doing it? Life for a good, sorry, you touch your wallet in this very quickly. We would like to invite.
Fa-lo-la. Oh, join. Same, come on in. It is titled Another Passion of the Bleak Midwinter. But now we're taking Ojo Olugbo. Marie 2016.
starting on this second lesson. Approve me in your beer, me in your beer, come. Of it is true, of you will live. Lay back to work, play. Go to Paris and work on that day, give back. Clazon. American, I'm going to be rock on that. I'm sorry, Okan. Lay it, no. Look in New York, Texas, they be back. And you're about to be full, and that's all you have to. And that's all, and about to be full, and that's all different. And you're about to be full, yeah, to all. Your Excellency. And you have no one silky, even. Our side, I'm going to call it. And you can't be so to look at me, Sister Obolade, Ogunleye, for secondary. If you have to really get to a higher, you will be a better. Ah, yes, you. From the book of Genesis 22, from verses 15 to 18. It reads, Genesis 22, verses 15 to 18. The angel of the Lord called to Abraham from heaven a second time. I make a vow by my own name. The Lord is speaking, that I will richly bless you, because you did this and did not keep back your only son from me. I promise that I will give you as many descendants as there are stars in the sky, or grains of sand along the seashore. Your descendants will conquer their enemies. All the nations will ask me to bless them.
ayọ̀wọ́ ò ní dògú. Mo ní ayọ̀ mi ò ní dògú. Mo ní ayọ̀ tèmi ò ní dògú. Ẹjọ́ bá ti dèbí olórí ẹ̀sìn ẹ̀rọ wa. Àwa tó jẹ́ wípé àwọ̀ kọ̀ òun lẹ́sẹ̀. Àwa tá a ní orí ọ̀fẹ́ láti lè dúró lórí ẹsẹ̀ wa yẹn. Nítorí pé àwọn yúùtì wọn ṣe kàró lónìí. Ẹni tí wọ́n ti torí ti ẹ̀mí ṣe yìí, ọba ayérayé, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọ̀bá nìpinya tán, alábẹ́ẹ̀nú àǹsásí, olùgbàlà, olùdáàdè, olùmúnáradá, olùtúsílẹ̀, olùṣẹ́gun.
their young ones shall lie down together, and the lion shall eat straw like the ox. And the sucking child shall play on the hole of the heart, and the weaned child shall put his hand on the hot tree's stem. Verse 9, which is the end of the reading. They shall not fall, nor destroy, in all my holy name. For the earth shall be full of knowledge of the Lord, as the waters cover the sea. This is the end of the reading. My holy name. Thank you.
received shall be seen in the Gospel according to St. Luke chapter 2. I'll start reading from verse 8 to 16. Ẹ̀kọ́ kíkà ìkejì fún ìsinmi kàró tìtòní ọ̀làrin nínú ìwé ìrírí tìlóòkù orí èkejì a ó bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ ìkẹjọ títí dé ìkẹrìndínlógún. Àwọn olùṣọ́ àgùntàn ń bẹ ní ìlú náà, wọ́n ṣọ́ àgbo àgùntàn wọn ní òkúrí pápá tí wọ́n gbé sá kíyèsí. Angẹ́lu wa náà rí ọ sí wọn, ògo olúwa sì ràn lọ́wọ́ bá, ẹ̀rú sì bà wọ́n gidigidi. Àgbẹ̀rẹ̀ náà sì wọ́n pé má bẹ̀rù sáà. Àwọn ọ̀rẹ́ ní ìlà oòrùn, àwa sì wá láti forí balẹ̀ fún
Let us see if I show you how to go.